gbogbo ẹjẹ ká farabalẹ̀ sọláàtú ọlọ́nàbí yìí kárí sọlọ́lọ́rọ́ ní ìwọ́sẹ̀lẹ̀ inú sọ̀rọ̀ tó lè yí wà nẹ́bí dára sọlọ́lọ́rọ́ ní ìwọ́sẹ̀lẹ̀ tó bá sọmi ni wọ́n ẹnìkan ní yí wà nẹ́bí jù mí lọ sọlọ́lọ́rọ́ ní ìwọ́sẹ̀lẹ̀ ẹni tó wà lẹ́bẹ̀rẹ̀ yẹn kí ló dé tó ajẹ́ kó yí wà nẹ́bí jù ọ lọ. Ìyá bẹ́ẹ̀ ni ìyá peace tí ó ṣe pé àbá wa àgbà ni wọ́n pè mí àwa ìmáàmù wa àgbà ṣọ́ọ́fù ẹ̀ ṣe é fún bàbá rẹ ṣọ́ọ́fù ọkọ̀ tó kìlọ̀ dáadáa ṣọ́ọ́fù bàbá fúnra ara wọn. Bàbá ni ọmọ wọn lọ bá ọmọ bàbá ẹ̀yin ọmọ bàbá ẹ̀wọ̀n ẹnìkan nu yín ẹ̀rọ àlájà harry gold ẹwà ọ̀nà tó bàbá chief imọ̀ gbàtí ogun yìí ò gbọdọ̀ wọ́ lọ bàbá láti wá pò mí pé nísìnyí. Ọmọ mi kan tó wà lọ́jú mi nísìnyí báyìí. Ó fẹ́ lòyìn fókùn ìyá wa. Ìyá ìfẹ́ àti ẹ̀nà alẹ́ bá fi máa wọ́ àlọ́gbọ́. Bàbá wa kò sì sẹ́láyì sí náà. Alájà Brazil ṣe àró. Fọ́kírọ́ nàbí yìí. Sàlámù sọ́ọ̀lù aláyé. Sàkámà. Fọ́kírọ́ nàbí yìí. Sàlámù sọ́ọ̀lù aláyé. Ẹgbẹ́ tí wọ́n ń dákọ̀ ànámì. Lẹ́yìn sọ́ọ̀lù bá fi. Kí ló kọ́ ẹgbẹ́ létà àwọn àrídàkọ̀? Ilé sàlámù àlékò. Kàmé yọ kúrò nàbí yìí náà. Ẹjẹ́ wọn ni wọ́n ló kú gbádùn mi. Rákàlẹ̀ mi. Ọtí máa ń kí ẹ máa fún ọlága. Gbogbo náà ni wọ́n gbọ́ lọ kí wọ́n tó lọ. Rákà náà dábì àbọ̀ ìhù. Ọ̀rọ̀ tí bàbá àlàwà sì sọ àlàámùrù ámùrù hù. Ọ̀rọ̀ tí bàbá bá sọ lónìí bàbá wa ìmáàmù wa àgbà nílùú Lẹ́yìn àti gbogbo ara. Amúrúkú ni amúrú. Àṣẹ tí ẹ bá kọ́ làṣẹ. Àjẹ́rì Lẹ́yìn sọ̀rọ̀ ilé ẹbí ẹ̀yẹ bá ṣúrù mọ́ máa fún mi. Bàbá wa àgbà lù lọ rí sí ní ọba ìmáàmù wa àgbà. Ẹ lọ mọ̀ òkun ni wọ́n ibùdó òkun tí ò létí bèbè. Ó ń lọ ní èèyàn lé tọ́ bàbá pin. Bẹ́ẹ̀ bá làwọn máa tọ bàbá ìwá wàhálà ni. Àjẹ́ ìlẹ́yìn sáà. Ọ̀sọ́bẹ̀ dáadáa.
Kudrat kini
Wasila. So Wasila, kuti le kwa yi. Kuti kawambe, Wasila kawambe. Wala mwye shabi, me baridi, me ina zata. Sakame watuko. Wala mwye tamo, ma baina rapude wa ya bisi. Et on est total du coup.
Ono mateta bere abasa kama tiketi. Ono mateta ti mo da ko. Bone no me masa tiketi. Abi gogo ama ti ba be laye ti o ba ri hono ba be ba ti ba ba re no so nu. En je kuro na sa wa gba na ro. O kamela ki sa ju awon afa ni mo wa. Ki ma bi e pe tale ni tale ke jinu. Se bo ya si be ke uni. O la lo mi o to wa laye. Awon la sa so gbo ni ki o siru mo an ge o so ki o to lo. Gbogbo aba ti mo da ko yi. O mo ke to. A so gbo lo ni. ولا من يطعمه ما بين ربه ويا بسيء أقبلت رجل بيتي ولا من يطعمه ما بين ربه ويا بسيء ولا من يشربه أنتو كنت جابان تيوه كنت يوم عدالو Ejesu kon ti o da eji o ma lo me bari de ma ila zata wa ta ulisi ati rufi custom ti o mura si ni boda ti wa lo ko lori gba kilo wo te lori gba e ba ti jo de bi kan te mo ma le ni o ti ko jo ko da na no wa le mo ya ta hanu ma baina rabbi wa ya Ya kini ke o kore lo fe lu
atoko ya je bi pere ti sare inna malikum ash-shaytanu yukhawifu awliya'ahu fala takhafuhum wa khafuni Ni baba renu
ma to o le yan o me le niyan ni o ile to wa fu ara re ko won ni je wo be so ma o lo ni le o si me ma to lo ti si ere won ni ti le fe ti le fe ti le won ni nbo o si lo ni le are wa no sha o ni fe ha nte ni wa so je so fe ko ye fa na ya si bo mo illa I beru ni. Se bon lo ni lo la to le ala se Olorun ba ti la kan le na antenna ni wa ko si pe Olorun ba yo se mi le eru kan eru re kan ele mi ka ilo lo mi ba malaika ni ri pe Olorun o se pe le eru re kan yo ko se re ti lorun ko ni gba le eru Olorun wa na ka re yo da se re nu gugun wa lo so mo ba o ni e ma lo Olorun ni binu si teru mba lo ba wọ́n ẹmọ ọlọ́lọ́ ní bínú sí ha ọlọ́ lásán fún ọtí ẹ̀fọ́ tún dínú pẹ̀lú ní bínú sí ọkùn wọ́n gan ní bínú sí ẹrù mi kan ní wọ́n kọ́ ẹ̀ ń dákọ̀ rẹ̀ wọ́n á dákọ̀ rẹ̀ báyìí wọ́n á sọ ọ́ dẹ̀ ní ẹ̀kọ́ wọ́n ká omi fún ọlọ́run irú ìyá wọn ẹ̀yà iṣẹ́ tí wọ́n lọ yìí àwọn nìkan ní fúri náà padà sí ibú báyìí torí wọ́n bí ọmọ ńláńlá tó pọ̀ ẹlòmí ọlọ́run pa àwọn ọmọ rẹ ó sọ ọ́ lògbó ayé nu ẹrù ọbẹ̀yìn ọ̀dọ́ ọlọ́run ló mọ iye obìnrin tó ń gbé gun wíńdò nígbà tó lágbára ìgbà tó bá dé 50 báyìí ọlọ́run lè ba tiẹ̀ jẹ́ tọ́ọ̀mù fara mú àgẹ̀rẹ́ sìgàsìgà ó kàn mú ọ ní gbogbo tó fàárọ̀ sí ìgbà tó bá yẹ pé 60 báyìí jẹ́ ti dàrú pẹ̀lú ọbàyìn kò sọ́mi tí a lè ràn yàrá ẹ̀rù ọbàyìn ẹ̀yìn yọ̀lẹ̀ pé òfò sí ni nígbà tí èsì bá dé àti àpọ̀ ọ̀ sunkún jẹ bẹ̀rẹ̀ lọ. wọn ò fẹ́ omi fún. ọlọ́run máa yọ omi tó ti yàn jẹ tó ń dìbò ọ̀nà ọlọ́run tọ̀rọ̀ yọjú tó fẹ́ tọ̀rọ̀ tí wọ́n gánà gàrà wọn báyìí tọ̀rọ̀ rúdò bí alákàn ọ̀tánáàna yóò kẹ́ pé kí ní kàdé ọdún ní gbáyà kí dáadáa ni mo wá kọ déètì kalẹ̀ ní kí mo lóyún ọdún rẹ ọ̀n bí kàlẹ́ndà kájú olórí ikú. bàbá o bàbá yà sí ìdòwò yóò sá wá àwáwí ẹ má jẹ ntẹ̀yìn iye ọmọ tó bá palẹ́kún ní iye lẹ́kọ́ ẹkún tó lọ́wọ́ sí fún ọ. ẹ̀yin ni wọ́n bá ń sọ̀rọ̀ bá a ti ọ̀dọ́ jẹ́ àgbẹ̀ ẹ̀rù ọbẹ̀ lómi o ti fẹ́ràn tún lé nílé ẹnu náà ni bí ọ sọ̀rọ̀ tí ó máa dọ̀ mi yàyàyàyà ẹ̀fọ́ tí ń jẹ́ ọ sọ̀rọ̀ ibi tí omi máa ti ń tà ọ sọ̀rọ̀ lẹ́nu rẹ yóò máa di orí blablabla fún ọ̀rọ̀ ọ sọ̀rọ̀ fáwọn dàrin ọmọ ìyárú ẹnu rẹ ọ sọ̀rọ̀ ọ ẹgbẹ́ àrin ọmọ ìyárú bí tí ẹ̀jọ́ púpọ̀ wọn ò ní gbọ́ra wọn yé tó ìkú. tí mo ṣé mo ní máa sún àbí bá kí. wọn ò fẹ́ omi fún ọlọ́run. torí kí ni ẹyin ẹ ti kú ara kò tí ì bẹ̀rẹ̀ wá sí i. bàbá yà ń bèrè mọ́. mo ń lé kalẹ̀ bí ebèrè kí tó máa tú balẹ̀. alájà ẹrú a sì máa bà mí ní ẹrù tó tó ẹrù ní òkè ṣe díẹ ọmọ tí bá wà ní ọkọ tí dúrẹ́bà yà fẹ́ kọ́ mi yà báyìí wọn wà ní dúró àwa táyé yẹ ọmọ bó ṣe rí wọn jọ náà wọn gbẹ̀sẹ̀ lára wa ẹni bá dáa fún ògbọ́dọ̀ yọ onílẹ̀ lè burú gbàtọ́ dáa fún ọlẹ́yẹ kọ́ ní rẹ́spẹ́tì ju gbàtọ́ yèrè ọ̀dà bí nǹkan bá ṣe wọ̀ nìkan lọ́mọ bẹ́ẹ̀ bá ṣubú láàrin ọjà tí ò níyì ẹ̀ ní bọ́ bẹ́ẹ̀ bá ìfẹsẹ̀ kọ ní yàrá tó bá níyì gbogbo ayé ní ògbọ́ ní ìsìn. wà ló fà òwe fún ọ ọlọ́ọ̀ni à ń dẹ́rù bàwá ní kò bẹ́ẹ̀ bú wa fàmí àyà sí ìdè ọmọdé
sebe ni problem aye we so ri ta o bi ni kan fa ni pa na be ko mo loyin so ni wa o ko ma a o ma ni kene yin mi direct o ko ta je fun o to sa over so wa ni ta mo ti ro nada a fe fe yin ba na be iwa ku wa si da wa to so ah mo ti ni ni ko se so o ye wo je Because all the time, you never come back in the Akwaja, I've been on Silesia.
o wa si na be le ba lo ko si na be le ba la fi ko si na be le ba ni mo ko si na eni ti o se si o se gbe niwa ju olo wa no khawifu fa ma yazidu illa tudiyana kabira kuda awon kamila chimara wo ma wa awon egbe wa iro wa tun ju alo nle yi lo tun se pe ko si agole ti o si woli o ma kan wa fe da ogbe lo ko lo boro idea ofu wa ani an ta yo leti masarasi ewa leti masarasi wa ba ewa ba kini le da rega sesi o wa mu yin yo ba ewa wa di awon ti an mu yin an ti se woli wa ni àwọn àṣẹkùkù àwọn àkànnì wọn tí wọn retí pé tá à ń dá lẹ lẹsìn àwọn ọmọ ìlú ògbé ọ̀nẹ́wà ẹ̀fúyà tó bá rí bẹ́ẹ̀ kẹrìnà ìdẹ lónìí ẹ̀sìn ti kú gbogbo yàrá tí a ti wọ kádùá rí gbogbo agbolo tí a ti bẹ lọ́tọ̀ ṣe kádùá rí tí wọn sọ fọlọ́ ṣe é tí wọn bọ̀ sí lójú ẹsẹ̀ kẹrìn yàrá yẹn nísìnyí wọn ti sọ di ilé àṣẹwọ̀ wọn ò kọ wífọ fama yazidu illa tudiyana kabira ẹnlẹ kò kò tí ì parun tẹlẹ yìí o gbàtà àwọn akéwúrọdún tá a wọn ẹ yìí tàbí jáde ẹ wọn ní sẹwúrẹ báyìí ọwọ ara wọn àgbàlagbà wọn wà tẹlẹ lọwọ ọrọ ní kálukú gbajúmọ tí ń ṣe ní ìdàlẹ ló máa kéjẹ kò ní kọjú sí náfìlà bí kò máa ṣàárọ ọmọ ṣẹjẹ kò ní kọjú sí ní sinfa ń bẹ di sí àwọn tí wọn pa mí lẹkún àwọn ọmọ tí wọn fẹ ṣe fàárì àwọn ọmọ yóò tóbi ṣe fàárì kó tóbi ẹ wọn. ẹgbọ́n mi yé ẹgbọ́n mi dáadáa ẹni kí ni tuma tí mo sọ tó o bá lè fẹ́ bá rẹ ṣe fàárì ó yẹ kó náà lè fẹ́ ṣe fàárì lọ́mọ. Kari Eba, il y a plus qu'on va. On est sur le lien de Samawa, la fille. C'est mon le week-end. Oh, d'un mot. Fama Yazidu, illa. On y a le fou. On est dans le lien de fou. Quand il y a mon nom, il y a mon nom. C'est tout un enfant. Eh, dame l'eau. So wọn náà bọ́ ọmọ àlà ọmọ ọ̀nà tó gbà mọ́ ọ ṣe kọ bí bọ́dá rẹ̀ ṣe bí ó ń bí òun kọ́ ó ṣe kọ́ ọlọ́nu ẹ̀gbọ́ inú ìyá kan náà ìkọ́lẹ̀ kan náà ẹ̀gbọ́ ìfẹ̀yìnlélẹ̀ kan náà ìdámẹ́ra kan náà ni wọn lórí ìkọ́ wàá gbọ́ ìkọ́ gbà ìkọ́ yòlùsì ìkọ́ lówó orí ìkọ́ pé ìkọ̀ nínú ìmọ̀ yìí bá ìkọ̀ já pé sí ṣé mo lè dù ẹ́ náà fún yín ìlú ọlọ́run bíi ta ti dù ẹ́ náà wà ara yín náà láti kọ́ ohun tá a mú kúrò la fẹ́ dá padà sọ́dọ̀ ẹni ó ní. má ṣe ìtàkà náà wà ẹ̀ ń yàmọ̀ àṣà ṣé mo lè lọ bí rẹ etí ó tí ó yí akíákíá yá mi àgbà tẹ bá ní ọyàn tó máa ń mu kò yé lórí igi ọ̀sán kan igi kan láti kan ìtòdọ̀ ẹ̀ sì kan mi kò ní dọ̀ ṣùgbọ́n tòkan náà lọ́rọ̀ sí ohun ṣẹlẹ̀ mo dá mẹ́fà ẹ̀ dá mẹ́ lórí iṣẹ́ igi yẹn náà láti wá kan ìtòlómi nínú ẹ̀ máa gbọ́ o ẹ á tún wá kán mi kò ní ní kí ni jàmọ́ nílòmí kò nílòmí má ṣe ìtàkà náà igi kan náà wà ẹ ń yàmọ̀ àṣà tí fi fi ń yá pé náà yá kan láti bí arágìrì láti fi ń sùúrù àbí ọjọgbọn àbí wèrè àbí olówó àbọ lọsùn dìdìn ní òtún máa bẹ mí náà torí àwọn sùn ni lókè rúrù fún àhánimọ̀ náà ṣáà.
to le to kan to ma gbe mo lojo ale ko to ne wa yi mi pada o ti ya gbe ara Allahumma to lo ma be ba telo mi je an ti su pada lojo ale Olorun ko ko pada yo wa se si ala ada ma na onta be ba gbo wa si ipo ta wa yo ti ko ti layo le mo la pari e si ne jawo wa ala khalita wo to pa go male bi re lekun gbo mo to gbe won to wa le na para fe se rin won ni kan na ni o wo lo ni kan ju ku re atu mo ta re lo ni da o di pa to ba ku irara lo ma se o lo ma mu o ni gbo bi ona eye korin o ru lo ji to ti re de ba na ma ni ma ina eye korin to ma re ma mu o o ti si na wọ́n a mú ọ níwájú ìgbèjìlá lọ́nà òrùsì náà fi rìn lọ́nà sórílẹ̀ ẹni wọ́n fẹ́ tọ̀rọ̀ fi kọjá bọ́dà àti máa ń tábù wà ní ọ̀rùn àpẹẹlẹ ẹ̀ wá mú ọ wọ́n ti máa tọ́ di àgbẹ́tọ̀ fẹ́ rárá bá ti pọ̀tí àdé ṣe rí nù. Bá a mẹ́rin tí ń ṣe bẹ́ẹ̀ kí ni ó ṣe fún mi? Bá a mẹ́rin tí a gbé nǹkan kó bọ̀ lówó já já káwọn ẹni tí ó rẹ̀. Ẹ̀yin rẹ̀ dàgbà ẹ̀dá yérú ẹ̀dá yé ọmọ yérú papọ̀. Ẹ̀dá sùpọ̀ ọ̀túnwọ̀ tán. Má ṣe tàkàrà wà ìlànà àṣà. Lọ́rọ̀ tí mo sunkún sí ìmọ̀ sọ sí mi tó bá ní ẹ mà sẹ̀mí ní gbàdùn àníṣe wọn àdákùnsọ tí wá sí kẹkẹ wọn bọ́rọ̀ pé sọ wọn ẹ mú yàn sí dákùnmọ́ bínú èyí ń ga kọjá padà sí ibù ẹni tó ga kọjá padà sí ibù ọ̀sìn lè ka àbọ́kùnrin ara ẹni tó ju ọ̀nà ẹni tó ju lọ lọ́sẹ̀ ẹni tó wà níbi tí ẹ sẹ́yìn tó ju ilẹ̀ lọ túbá kẹrẹ bàálí àpàdà sí ibù. O ti kọ fàyè rẹ bàyẹn ló jẹ jẹjẹ lọra ago tẹlẹ kò wọnyi tọ ra wọn àǹtí ìlú náà gbé tẹmọ àti ní àkó 125 onísìkí òkú ọyà ara gbọ 2m lẹ́wọ̀n 2 million èyí wà ní ọsùn bàmí ló jẹ sọrí tọ ra kàbákò lórí ẹ n tó dá lójú tálíkà ká máa nẹẹsì dábára ká mọ̀nà sọ ìyẹlẹ tẹ yẹyẹ torí yóò rò nukú tó bá nà kí 1 million sọ fún tálíkà bí àkó 5000 nímọ̀ ra òun náà mà kó wọn mọ̀wulẹ̀ sọ fún mọ́ olórí ikú ni ọ́ ọbẹ̀ ní tiẹ̀ báyìí rẹ jẹ́ ni. Àmọ́ ṣe ìtàkà náà wà ilé àmọ́ àṣà wọ́n máa ṣe ìtù ìyẹn lámùtàṣà láwọn ọ̀rọ̀. Ṣàkàwọ̀ gbọ́dọ̀ gbẹ́ni ẹ̀jẹ̀ bẹ̀rù àtúbọ̀ tẹ́jẹ̀ mọ́. Àti Yorùbá rẹ̀ mi ti lọ lé. Wà á rẹ̀ sálàm. Ṣé agan tí o ti dọ́jọ́ lẹ́jì lùdú yìí níbi ọdún méjì tọ́lọ̀ ń fasa mi wọ́n mọ iye àtúmọ̀ tán. Adúgbẹ́jì rẹ̀ àṣàjẹ́ pa bàtà lè da gómìnà ìsakọ tọ́jú ilẹ̀ kọjú àgànà tọ̀gbọ̀dọ̀ ọ̀gbọ̀dọ̀ ta nọ́ọ̀sì lẹ́nu ọ̀kùnrin ìkọjú àgànà straight ẹ má mi ra o ẹ ká sẹ́kọ̀ọ́ kí ni ṣe yìí. Kọ̀lá pọ̀tà ìbáàdà. Mo máa fi ọ̀sẹ̀ experiment. Àlàmà àlè wọ́n tà. Ntọ́nà owó ti gba agbára yìí. Mo wà wọ́n sọ àkókò fún ọ̀gbìn. Àsọ̀tà ti wọ̀ fẹ́ nìkan ní tó ti kú. Wọ́n bọ̀ wọ́n tó fọ̀. Àṣẹ́dá ìsásọ ẹ̀wọ̀n. Àsásọ àbùkù pọ̀ láyé. Àsásọ tẹ máa fún ọ ní wọ́ọ̀dù àti òsì ìrìgádìí mẹ́. Fáwọn ará tògì ní nàdàmà.
Almarad. Ele pelu are. Awon are kan be Jerusalem ni. Ko se ti o mu ti o le takan. E ma so la para ni se para ji ma. Ki ma se kloro ko ya ti daga. Olorun ma fo ran lori ru. E ma se kloro ko yi. E ma sa sa pe. Lodo to ba la dugo yin ti o ma se o. To lo ka fo to mi bi sun la ko le lowo. Pe kan da je. Ani ta me je se bi sun la o. O wo to ko to ko mo yen le ku poison ni. E ma sa wa. Lo do je expert. E go an consultant, an professors. Wo wa tell la le kan mo na kin se e dagun. Wo se test mo le di tin so. E beru are. E yo beru are. O si mu omo, omo birin. O le ke jetin lo ni. Wallahi won pe o se kan omo egbon ni. Sio. Ye ka e to mi wi ri ton ba ka. Wo ko ni wo birin na won so lo ko gula du wo se kan si. Se si. O ko le wa sa da de sa ri o lo pa o. Ngbo de bi ti o de tapa tese ma ti se bi re. A fi se ni fu o. Wo gba to ma pe 60 to ba rin ba o ma ni ara kan ni. O ti won le ke ka do ti won ni bi. Ta to ko to ma da mi ya ya gege ni. Mo pa ti e je kan. A si ri. Si na lo wa ka ko se. Se si na. Bi bo to ko se ma de ni bo to ara ma de. Tabara ọkọ tuntun láàrin ọdún kan yóò máa rí kòtò pọ́n pọ́n ìyà ọtí ìdọ́là ni tó bá yóò di wóró tó bá bọ́ kòtò orí ò máa fọ bẹ́ẹ̀ náà ló máa ṣe wórówóró ara tí kòtò ló dẹ̀ ká ẹ̀ wọ́n yìí sì tún ó dẹ̀bi tọkọ̀ kọ́ ẹ̀dẹ̀ ó dẹ̀nu ọdí ẹ̀gẹ̀ ẹ̀gẹ̀ nu ọ̀dọ́kọ́ bẹ́ẹ̀ gun bẹ́ẹ̀ nìkan máa dáká kàdé báyìí ọmọ ara nọwọ ikuta taroga bu fi salama ọmọ sọlọ ko esilomola duga o ya mere kawi ayo ati shumama ara wa oni capacity oni to le gbe ti o fi re o to ba logun to ba ti re o lo simi to ba logun o mo se lo nigba to ba di pray back bye ara lo yowo ni o jo ye inu bẹ́ẹ̀ bá kúrò ọ̀bìnrin torí ló kú kó tó kú torí ibi tí nǹkan ti wá níbi ọpọlọ ni tó bá ti ń dọpọlọ láàmú bẹ́ẹ̀ ni ó máa yòrò tó bá hákẹ́ yóò máa gbàgbé ìgbàlè lọ́wọ́ sọ̀dà bá ọ wọ́n ni ọwọ́ rẹ̀ ń sá lọ tó fún wa lọ àgbo méje ó tún fi àgbo mo tọ́pù ẹ̀ òdi mẹ́wàá láti ilé ìwé tí wọ́n sáré bọ̀ ó yá ìyàwó ni kí ló yá wọ́n ti sí ẹ̀ láti ilé ìwé Ìyá ọmọ ọ̀tẹ̀ ètò ọ̀nàdà mẹ́ta. Nígbà ní kíni ohun tí ò sá lọ. Ó bá dẹ̀ ọ̀sìnmi ọ̀tún padà sí nìkan rẹ̀. Ó wá bá dẹ̀ ní ẹwà gbé mi ará àdúgbò. Ìyàwó ni kò tán. Olómi ní rẹ̀. Òǹgbọ́n sàgbákò. Ẹ bẹ̀rù àárẹ̀. Ìyá. Ẹ tó lọ́ba fi ti ń jẹ ààrẹ ní agbára rẹ̀. Kò ní kápá àti àfọlọ́. Ààrẹ tó máa bí ọ pé èlò lọ dìjọkọ́ tó máa wọ̀ sọ wọ́n ti wá rẹ̀ mílíọ̀. Ẹ̀wọ̀n àbí ẹ̀wọ̀n síbẹ̀ bí ò lè rẹ̀ yín. Ní tẹ́yìn oṣù jẹ́jẹ́ tí ò lè jí lábíà. Wọ́n lóru náà ló bẹ̀rẹ̀. Òru náà ni à ń tí wọ́n lẹ báyìí. Wọ́n máa nù lẹ́kọ̀ọ́ oṣù máa padà. Bẹ́ẹ̀ tó jẹ yẹn sùn. Kò sí nílé dẹ́ẹ̀kọ́ mọ́ láàárọ̀. Ṣùgbọ́ Ọkọ̀wé àǹtà àti ẹ̀pẹ̀ àmà. Nígbà tí wàá ní medical trip mi, àṣẹyìn àmọ́ fẹ́nu yàgbẹ́. Ẹni yẹn kò lè yàgbẹ́ lójú ara mọ́. Ẹnu ni wà tí wọ́n á fi máa ṣe ìṣẹ̀lẹ̀ àtúwájú á yóò wá yàgbẹ́ láti lọ. Ẹ ọlọ́lá! Ẹ ọlọ́lá! Abẹ́rẹ́ tó sùn tí ò jí láàrin tí tó yanjú lẹ̀ tí ó sùn fọ́dún méjì. Wọ́n gun lábẹ́rẹ́ kò sùn. Wọ́n kun lọ́run kò sùn. Complete 2 years. Ó wá yanjú kó wá fẹ́ yàwèrè.
Olorun tan fi se kale be tan na kale. Eyin doctor e party. Ina oku. Asa kan to fowo osun. Ito ti won to ba wa de na baba re. Ito ma le ton ton. Asa kan fowo to. A kan to fowo to. Se ba lo de ba ma di won bank to be na ra won. Yo ti kuru kun be rin ni.
tike yi neba be tutu to ba be gbe o tun da so na pada e bo shifting lo raye o ori re do leju kan o ma fa ka to ba fun yan be wa nge ti wa da ba de me so da jo fun o bo ti e ni to ti tele yo po die o le sa dai mo re ta wo na gbe ta ni kan ta se bi were o pa e ku gbe mo ma se se wa gba ti olo ka da la ni o gbe so that came my judge, Ari. Now, he didn't want to read you for now. But only read your role on that. Ready, come better about that. The Italian one, that was a little laugh for no. My daddy didn't have so much that taxi together. And that commanded your honor. I'm better see. Because the man of the bureaus, around the corner, no matter what would it be, I would be with the two, what's the game? Or the killer, I don't know, I would have been any more about the Canadian man. Suleiman and the Abadu can get. We are Timano Kunu. I want Timano Kunu. We'll do it again. I want to become four or two back to the attack. No matter your look again, you never go out. What would that be? I'll go to one day. Suleiman and the work will not come for all. Sibon lo je lo dun oro agbado kan ni o se je abo o le yan mi e te ma gba gbe oro to ti mo bi ti ma lo si mi lodun to si mi lodun nko mo ni je daji bo ba ran ti mi je daji de mi o to ba ko dun meji oro ti mo ti yan ma de wa khudhi ba'dika wa ya'iya min dhukhra oru oro to be ro si ogbon kala lataro Osiba 25 Osi lo odo mi sire Ada o se ra san mo sa de yaji de do wadi ka o nama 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 Na o madara de nabi de nabi go gani de go madara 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 de mu de brodi longi do go na ni o mo ya nga go lo o ri ko ri ara e bu o wa pa 25 What was the set yourself in Loma Long? Was it ten tonne can I bow? I know Belus is new talking. What I mean, Lola? We talk about your uncle, but not your way. And you're there, Belus, you know? Eh, Belus, you run in danger, that's in the morning. You walk up and take the walk. Or there, one more rubbica. Our mommy turned out of the way. I can't come. What plant you down? And come back as you want to look. You are going on. We talk about what you do about for a go in Minica at a PME 800,000. Tacos or Taji. Tell me, see that by dear one way in me to deal cutting his arm. I'm about it. But I said to that in the castle, I'm going to ask you. Another jarry, because I listen to a woman in the snow go and know about cold with you. وخذي بنيك وليعيا بالبخرى لا تدوي اتدوى انا يباتي اوغا وني لا ما لو سيدي لو دو امو لا تي لفي ما انت مو تي اغولو كوكا نن جابره دي جبي او بنا سا جاجي لا او دو اي بلي جون جي كان 40000 اي بو بلي جون جي كان ني تو وي 42500 مو One hour, say to last, wait to last, go. Hello, me, you guys are on school, man. Can you go ask you over? Let's go to the 1 million. Never call you see me. Then you are okay. Then, sir. Then, sir. I just did the girl, and I have a call about you. Oh, yeah, but I'm not going to go. Can you go ask you? Yeah, who did it, buddy? وليعيا من أخرى وأعطيها خصة واحتسابا أفضل بالما بني نعم يبقى تقول لا لأنه وش لا يونس لا عني وانا ويتا انت وانا انت بسيسي سيسيس سيقول لأني انت سيمو ولي لا تدعم ودي يا هو لا تبتا بيدارو بوكو الوبابي
ọmọbìnrin tí sí ń wa mọ́tò tí bàbá rẹ̀ ò ní ta ló wàá fẹ́ ta ló jọ lójú
oto ta gbe so na ni mo fe da olola lo ba mu lo ba da chocolate fun 18 o le mi ayi mi lo be da lo na 18 aja wa go de ti je ju ba ye lo e ma ke omo na kera e no bere ni bi ke iya le bi bere ke to ni lari e to mi no pa be ko ta di e ko le ba gbo khodi ni banika wa ni hayya min dhukhra omo kekere ti o ti 18 baba re ti gbe jip fun ko ma wa esi ni ko ma sare omo yen tori yo ma yo iwa ti omo wa ko ri ni o ti pe yo para re won gbo won da won gbo ma so se le de o no sweet Allah, I do feel all of the medicine out of bed. I'll fit on a jabber with a letter to one out. Emma Bellon Cocari, or the Major Nuan, Major Nitoko, Major Nitano, Samuel Bellon knew. Oh, no, he said, and by me, I promise you, what for you? I will promise you, what for you? Some are tapo. O tun mi yawo se wahala fun ko ti se olorun yawo re tun ko ti e e pe lo ka ba ni wahala te ba ba ko si pa o ri pa ri ni o e ni ba ri pa ri yo be ru pa jama so won na ni mu aba o ma ka ba wahala ni wahala ba de ri wahala lo wo pare si olorun ma ja ri wahala amen abdullah ma fi la hayati ما في الحياة بقاء يا عائشة يا عائشة